Ẹlẹ́mbẹ̀ ohun orí ètò Yorùbá Láṣà ni mo wà lónìí. Ẹ jẹ́ a jọ wo òwe yìí tó sọ báyìí pé bí eégún ẹni bá jóore, wọ́n ní bí eégún ẹni bá jóore, orí a máa yá atọ́kùn. Àgbà ní tán lórílẹ̀. Wọ́n ní tí eégún ẹni nígbà tí wọ́n bá lọ, tí wọ́n lọ sí ìgboro, tí wọ́n ti kúrò láti inú ìgbàlẹ̀, tí wọ́n bọ́ sí ìgboro, tí wọ́n lọ ṣe ọdún eégún yẹn gangan nísànsàn. Tí eégún wá jó, tó jó, tí àwọn èèyàn náwó fún wọn, tí wọ́n ń kí àwọn eégún yẹn ní àwọn oríkì wọn. A rí i pé inú orí atọ́kùn bẹ́ẹ̀, orí á yá pé inú á dùn sí egúngún yẹn pé wọ́n á rí oríṣiríṣi àwọn ẹ̀bùn ni wọ́n máa ń gbà, àwọn tó máa ń tẹ̀lé àwọn eégún wọ̀nyẹn tí ó jẹ́ àwọn tó jẹ́ olùdarí àwọn eégún. Oríṣiríṣi ẹ̀bùn ni wọ́n máa gbà táwọn èèyàn máa jáde, tí wọ́n máa fún wọn ní àwọn nǹkan. Àwọn míì lè tọrọ àwọn nǹkan kan tí wọ́n fẹ́ k'Ọlọ́run ṣe fún wọn gẹ́gẹ́ bí ìgbàgbọ́ oníkálukú. A rí i pé orí atọ́kùn yẹn á yá, inú gbogbo wọn á dùn. Kí leléyìí wá ń sọ fún wa? Mo fẹ́ fi gbà wá níyànjú àwa òbí. Tá a bá rí pé àwọn ọmọ wa ń ṣe nǹkan tó dára, tí wọn ò bà wá lójú jẹ́ níbikíbi tí wọ́n bá wà, tẹ́ ẹ fi wọ́n sílé ẹ̀kọ́, láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n fi dé girama, tí wọ́n fi dé ilé ẹ̀kọ́ gbogbonìṣe tàbí ilé ẹ̀kọ́ tó jẹ́ èyí tó parí gbogbo ẹ̀, ilé ẹ̀kọ́ gíga. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká pè wọ́n nígbà míì, ká sọ ọ̀rọ̀ kóríyá fún wọn. Ọkọ mi, o ṣé o, ojú ò ní tì ọ́ o. Mo dúpẹ́ o. Tó o farabalẹ̀, tó o kàwé rẹ o, Ọlọ́run á wà pẹ̀lú ẹ ní gbogbo ibi tí ẹ bá wà o, Olúwa máa bá yín gbé o. Ẹ jẹ́ ká mọ̀ wípé inú wa dùn sí wọn. Bá a ṣe máa ń bá wọn wí nígbà tí wọ́n bá ṣe nǹkan tí ò ṣe, tá a bá wọn wí, tá a faraya. Bẹ́ẹ̀ náà ni kí a ṣe máa, fi ọwọ́, fi fà wọ́n mọ́ra padà. Ẹ jẹ́ ká pè wọ́n, a béèrè àlàáfíà wọn. Ọkọ mi, tí wọ́n bá dé láti ilé ẹ̀kọ́, bó ni o, o ṣe dáadáa o. Mo ti rí olùkọ́ rẹ ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí orí aago mi o pé lónìí o perégedé, o fakọyọ nínú àwọn iṣẹ́ táwọn fún ẹ. Ẹ rí i pé irú ọmọ bẹ́ẹ̀ inú á dùn. Ìyẹn dàbí ìgbà tí èèyàn bá bu òróró tí ọkọ̀ tó nílò, tàbí ìgbà tí èèyàn bá bu omi sínú ibi tó yẹ ká bu omi sí. Ẹ rí i pé ara á tù, inú á dùn, á sáré, á ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Á mọ̀ wípé ní ìyá òun, bàbá òun, wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan tóun ṣe. A lè mọ̀ wípé nígbà tí wọ́n bá ṣe àṣìṣe, tá a bá sọ wípé ní nǹkan tẹ́ ẹ ṣe yìí ò dáa, á mọ̀ pé nínú ìfẹ́ la ti ń sọ. Kódà kó jẹ́ ọmọ tí ẹ gbà tọ́, ẹ̀yin alágbàtọ́ náà, ẹ máa jẹ́ kó máa rọ́ ní ọkàn àyà oníkálukú tó gba àwọn ọmọ sọ́dọ̀, bóyá ọmọ ẹ̀gbọ́n àbí ọmọ àbúrò, tàbí o tiẹ̀ lọ mú wá lọ́dọ̀, bóyá ní àdúgbò ni wọ́n ti bá ẹ mú wá nítorí pé ìwọ ṣẹ̀ṣẹ̀ bí ọmọ sílé tó kó wá máa ràn ẹ́ lọ́wọ́ fún àwọn iṣẹ́ kankan. Ẹ má jẹ́ á kánjú kó sí àwọn ọmọ ọlọ́mọ. Ẹ jẹ́ ká yìn wọ́n náà tí wọ́n bá ṣe dáadáa. Àwọn ọmọ ọ̀dọ̀, kódà kó jẹ́ àwọn ọmọ ọ̀dọ̀ tó wà nílé, ẹ jẹ́ ká yìn wọ́n. Àwọn tó ń ṣí ilẹ̀kùn fún wa nígbà tí a bá ń jáde lọ, tá a bá ń wọlé, tá a mọ̀ sí ọlọ́dẹ, tá a gbà síbẹ̀. Ẹ jẹ́ ká dìgbà máa yìn wọ́n. Ẹ jẹ́ ká ṣe kóríyá fún wọn. A rí i pé irú nǹkan báyìí á jẹ́ kí inú wọn máa dùn. Àwọn tó ń dáná oúnjẹ tá à ń jẹ, àwọn kan lẹ gbà tó jẹ́ alámòójútó oúnjẹ. Ẹlòmíì tí wọ́n bá gbé oúnjẹ fún, á ti kọ́kọ́ bú onítàn. Orí bó ṣe dáná, irú iná wo lo dá, epo ní lọ́tọ̀, kíní kan ní lọ́tọ̀. Ẹni tó gbìyànjú tó wọ ilé ìdáná kó rọrùn. Ẹ yìn wọ́n, ẹ gẹ̀ wọ́n. Ẹ rí i pé nígbà tí wọ́n bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, tá a bá sọ fún wọn, kíákíá ni wọ́n á gbọ́. Kíákíá ni wọ́n á dẹ̀ ṣàtúnṣe nítorí pé wọ́n mọ̀ pé nínú ìfẹ́ la fi ń sọ fún wọn. Ni Yorùbá fi sọ pé ní tí eégún ẹni bá jóore, orí a máa yá atọ́kùn. Èdè Yorùbá ò ní parun o. Olórí Abímbọ́lá ń sọ wípé ire o.